Festus ni mò ń pè yóò jàre. Ogún ọdún òkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé. Pẹ́pẹ́pẹ́ lòun sàrán tẹpẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Àlàkẹ́ kò gbó kó tọ́ o kó gbójú ra àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ó sọdún ọdún nìyí ó ní fọdún eléyìí ṣàṣemọ nírántí ọjọ́ níbùsẹ̀ nílọ bí bọ́ọ̀rì oníbọ̀mọ̀ aráyé nínú. Ó mọ̀mọ́ ní dídàkudà nínú ayé oyè àmọ́dún igbá lèrè lẹ́ni àwo lèrè lẹ́ni nínú owó nínú ọ̀la. Àlàkẹ́ ò ní mọ̀ sáré ìwọ ọmọ lọ́lẹ̀ Elédùmarè wo. Ó pọ̀ ọdún ó pọ̀ ọdún ó sì kú àṣeyẹ. Ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá mọ́lẹ́ sábẹ́ ọmọ agbóhùn Gbọ́àkàlà ọmọ Abẹ́òkúta Àlàkẹ́ Adéwò Ẹ̀gbá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ alákẹ́jọ́ bí ó. Ẹ̀gbá mọ́lẹ́ sábẹ́ ọmọ agbóhùn Gbọ́àkàlà ọmọ erin jogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ògo lójú ogun. Kò sóhun wọn ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá Aláké lé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n mọ omi sẹ́mìsẹ́mì nílùú Mẹ́kà ẹ̀yìn momi odògùn lẹ́gbàá Aláké. Wọ́n gòkè àràfá nílùú Mẹ́kà ẹ̀yìn gòkè Olúmọ lẹ́gbàá Aláké. Ọmọ Aláké jọbí ọba márùn-ún ní jẹ́ lóde Ẹ̀gbá Aláké gbogbo wọn ni wọ́n dádé. Olúbàrà ọba ní Àgùrá ọba ní Ọ̀sílẹ̀ ọba ní Olówó dúró ọba ní ṣe. Aláké jọbí Ẹ̀gbá ńkọ́ ṣe ń bẹ lálàáfíà rárá. Ẹ̀gbá bá wà Ẹ̀gbá méjì wọn kì í jára wọn níyan. Bí kan bá ní báyìí sí ìkejì á sì ní bá wà. Ọmọ tó mọ fífi oró tó kún fè egun. Aláké jọbí ọmọ asẹ́tìmù mi kíkan ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn dùn yùngbàyùngbà. Ọmọ dúdú ò sí nílé o pupa tó ń bẹ nílé ọmọ bẹ́ẹ̀ sè. Ọmọ òru la ṣe kà èèyàn tó bá ṣe tiẹ̀ lọ́sàn-án kò ní farare lọ. Ẹ̀gbá mọ́lẹ́ sábẹ́ ọmọ erin jogún ọlá o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ Aláké mọ̀ ọ́n jó ọmọ àjòjò lọ́fà ọmọ àjògbẹ̀rú máma àjògbẹ̀ ẹ̀kọ́ ẹrú ní sinú ẹ̀kọ́ kì í sin ènìyàn. Ọmọ yùmùyùmù lóró òkè yànmùyànmù lóró òkun nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àlàkẹ́ Adé o ó sọdún ọdún nìyí o ní fọdún eléyìí ṣàṣemọ. Happy birthday to you o. Aláṣẹ olùdarí Bólúwatifẹ́sítọ̀ iléeṣẹ́ rẹ̀ onídìílé iṣẹ́ oníṣẹ́ owó tí ó pé ó ní báwọn yà sọ́dọ̀ rẹ̀ ó pọ̀ ọdún o. À ń ṣe ìṣàmọ́dún o.